أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر. صدق الله العظيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي بنعمته تتم الصالحات والصلاة والسلام على خير خلق الله محمد مصطفى وعلى آله وأصحابه والتابعين وتابعيهم بإحسان لا يوم الدين ما بعد. أكبر نفون والله. الحمد لله. أدوبا ني أكن سي. الحمد لله. أوا أكبر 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 بلون والله. الحمد لله رب العالمين. أوا لا باني أني سوا ني على بكون بتي جابرو. إذا ما بيا بروني. أوا لا باني على بكون ما سيدا بره بوا. آمين. إدوبا أكبر ما فوا ما لا برو تلون ما بيا بروني. Ọlọ́run ba onímọ̀ àmọ̀tán k'Ọlọ́run ba kó dáàbò bo àkóónú ẹ̀. Amen. Àtúnwá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó náà lórúkọ Ọlọ́run ọba àlànà ọba oníkan. Ayetoro ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú Ọlọ́run Muhammad. Sọlọ́lá àlẹ́ ìwọ̀sẹ̀lá. A ní gbogbo àwọn ànábì Ọlọ́run tí a jí sí Ọlọ́ba síwájú rẹ̀ láì yọ nìkan kan lẹ̀ nínú wọn. Bẹ́ẹ̀ látọrọ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo àwọn ọmọlẹ́yìn ànábì pátá ọkùnrin obìnrin wọn tá ń pè ní sàbí àwọn tí wọ́n rí sójú lọ́dọ̀ àwọn afẹ́sìn. Tí a bá sọ pé sàbí yíyún ìtẹnu àwọn afá kó sí ni pé ẹni ó rí ànábì sójú tó sì gba ànábì gbọ́ tó sì kù sórí ìgbàgbọ́ yẹn kó dàbí òjò ṣẹ́jú kan lọ. Oníkíní. Òun ni sàbí yíyún. Gẹ́gẹ́ bí tarif gẹ́gẹ́ bí ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn afọ onímọ̀ adif àtàwọn afọ onímọ̀ osulufiki àtàwọn afọ onímọ̀ ìtàn ẹ̀rí. Gbogbo eléyìí nígbà ń pè ní sọ̀hábí yòónù kọ́lọ́ọ̀bà nìkan látọkùnrin àtọmọrin wọn àtọmọdé àtàgbà wọn ọlọ́ọ̀bà nìkan bá ní yọnu sí wọn. Gẹ́bí ibi tí a fẹ́ lọ lẹ́ni nínú àlìkọ́ wa tẹ̀ni àlìkọ́ tu àlìlẹ́mí ìyá tu wọ́tẹ̀rẹ̀báwí ìyá tu wọ́sàkọ́fìyà. Àlìkọ́ tu lẹ̀lẹ́mí ìyá wọ́tẹ̀rẹ̀báwí ìyá tu wọ́sàkọ́fìyà. Gbogbo wa tí a láǹfààní àti gbọ́ wa láti wà ní àlìkọ́ tó rí kọjá. A rí pé agbègbè tí a wà náà ni al-istidad li'id al-adha al-mubarak. Al-istidad li'id al-adha al-mubarak. Ìgbáradìde ọdún iléyà ọdún alábáríkà ni. Gẹ́gẹ́ bá a ti sọ fún wa lénìí ni ọjẹ́ on the 29 Zulikada. Ọjọ́ kọkàndínlọ́gbọ̀n Zulikada oṣù kọkànlọ́dún àwọn Mùsùlùmí. Lọ́dọ̀ àwọn kan òní 28 lọ́dọ̀ àwọn kan tó fi hàn yí pé láti ọ̀la lọ láti ń re tí ó zu Zulhijja oṣù kejì lọ́dọ̀ àwọn mùsùlùmí ó lè jẹ́ ọ̀la Tuesday ó lè jẹ́ ọ̀túnla Wednesday ọ̀kanú méjì náà ni tí ọba ti lè jẹ́ ọ̀la Tuesday á jẹ́ ọ̀túnla ọ̀túnla Wednesday pẹ̀lú ògùn lọ́dọ̀ lọ. Gbọ́n ká tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́sì má gbàgbé wípé èyí tá a gbọ́dọ̀ kakún jù ló sọ ọdún iléyà lóṣù sàódí oṣùbó. Oṣù sàódí arábíà. Àgbọ̀ gba oṣù kankan níbì kankan. Gẹ́gẹ́ bí ìpanupọ̀ àwọn afẹ́sìn lórí oṣù ọdún òdáàbí táwọn yóò fi lọ sí àràfá tí Zulhijja wọ́n á gba ìlú kankan láàyè kọ́ pé òun rí. Àfikọ́ sọ fún ìjọba sàódí kẹ́sì gbà lọ́wọ́ ẹ̀. Torí díẹ̀ oṣù wọn ni ẹnu àwọn àfáà kò sí apẹnu ń bẹ̀. Àwẹ̀ ni ìlìkúlẹ̀ báladé ń ro yàtọ̀ lọ́dọ̀ àwọn kan kíkálukú máa fi rí oṣù rẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ kọ́ máa fi parí àwẹ̀ tó bá ti dọ̀rọ̀ ọdún iléyà. Níbo láàfin àṣẹ ti sí. Lọ́dọ̀ ìjọba Saudi Arabia. Bí a bá ti gbé sí ni. Tí a bá ní ọ̀la òde òun náà ni ọjọ́ àkọ́kọ́ Zulhijja òun náà la gbà fún. Tí a bá lọ́tún la ọjọ́ owó ìdí lọ́jọ́ àkọ́kọ́ àná làá gbà fún ọ̀dọ́ wọn ni àṣẹ wà.
njẹ ba ti gbe si o na ni asibi olorun ba o se sumo ito wole to ina kolorun je oba wale ba wa laye amen agbe bi je wa fe wole ni o na ni fadailu al-ashra wa'il min dhil hijja fadailu al-ashri awail min dhil hijja awon la tin be fun mewa akoko dhil hijja ola tin be nbe to pe o yato gede pe ninu awon asiko ninu awon igba olorun ba so bayi ninu ewa ya ti won ke fun ale kan suratu fajr lada ya akoko بسم الله الرحمن الرحيم والفجر وليال عاشر والشفع والوتر اولون ني امبورا pelu idaji won si bura pelu oru mewa kan o mbura pelu kini nkan aso won si bura pelu nkan meji meji eri nigbati afa wa agba Jabir ibn Abdullah ton report o le ri mewa akoko zuri hija yi in olorun ba le ko ran la fi bura yen o ni anabi lo wi be sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam asiba ti Imam Bukhari to gba wa pe nti an gba lero pelu mewa akoko me wala ya na asuru mewa akoko uru zuri hija onan mewa koko zuri hija eri leyin yen oni nipa gbolohun wal water oni yen na ni ojo arafa tojo number washafi oni yen washafi wal water oni washafi meji to lo nso nbe yen oni na ni ojo odun leya is on the 10 in kadare fi meji meji pin Imam Bukhari gba oro iwa nso ye as ibanu tafsir ibn Kathir baba ibn Kathir o mu oro jade ina tafsir iwa nbe ni awon afa ti wa ri pe ase mewa akoko zuli je ilola lodo Olorun to bo Olorun ki bura pelu nkan afi nkan to ba tobi lodo Olorun walayalin ashir woni oru mewa to Olorun fi bura nbe yen ibere zuli je gbogbo tori die inu awon eko ta wa ko latodo anu sasala awon asiko kan be ti an pe ni asiko olore ti musume bi sere awon egba wa orisi hadis lo wa latodo anabi le lori ti won afi ka fi awon asiko olore ka fi sere fun apere nijo kan okan nu awon sabi anu sasala o gba hadisi wa ina ni abu dada la tala ni o ni call ana rasulullah sallallahu alaihi wasallam bai pe ana sallallahu alaihi wasallam call so pe inna lirabbikum fi ayami darikum lanafahatin oni olorun ba yin oni ni awon ojo ile aye yin o awon asiko kan to gbe kale ge bi ebun ta le pe ni bonus eri nafahat ala etete gbo fata'aradu laha tawas gbe ba ti de egbajuma eri inu egba wa mi o do pe na lo rabbikum fi ayami darikum nafahatin pe mba fun ila won ojo ile aye yin awon asiko to lo fi se ebun fata'aradu laha egbajuma la la wa yusibakum nafatun minha o sese ki ori olorun bayi ebun olorun bayi ko se okanu e ko se dede okanu yin fala tashku wala tashkauna bada abadan e sin suri buru malai lai imam tabarani gba wa imam bayaki gba wa imam albani hasanahu hasan hadisi eri kini nti hadisi so fun wa o na ni gbajuma ẹ̀bùn ọlọ́run àwọn àsìkò kan bẹ àsìkò olóore ni inú ẹ̀ náà ni ashura wa il min zile hijja mẹ́wàá kọ zile hijja tó a fẹ́ kó síbẹ̀ ẹ̀rí bí ṣe ramadan bó jásìkò ẹ̀bùn tí
الاشهر الاواخر من رمضان مي واغبي تو جازي كو ابون تان اوجو كان لوجو جيما تو جازي كو ابون تو ايبي اسكو اورو نيغبا تي اورو با دي داتا اغبيين تي اسو با انتو بو تو نيا وان ايسا اسكو انا بي واني دي با بوغو اوان اسكو اغباجوما okana ulama wa fe tu fata'aradu la pekiri tu mare oni al maksud bi ta'arrud oni nta gbalero pelu pe egbajuma oni bi tatir qalb oni eje ko kan yin mo e ma gbe doti okan wo wadzkiyati esa fo ma emiyi min al khabath kuna ma doti min al khalaq al madhmuma ninu awon iwa buruku asiko to de yi e ma fi iwa buruku wo e ma fi wo okuro ni yin e yo ko nu gbese aye yin ofuwo ni yin e yo ko nu gbese aye yin oloro eyin ni yin e yo oro eyin ko nbe en lu jibiti kani ma le nse keta gbogbo awon eleyin ni iwa buruku anabi ni e ma gbe wo nu awon asiko rere eri bakana wa bi kathati duha wal ibadat epo ninu awon asiko yi pelu adua bo nte ba fe lodo olohun eni kokan ni lapapo ni emi mo fe kan bayi family mi a fe kan bayi ilu wa a fe kan bayi orilede wa a fe kan bayi gbogbo agbaye muslimi agbaye omo edeyan a fe kan bayi agaga COVID-19 kadun lo anfani ru awon asiko ka bi olohun ba obe le ti gbaroye oba to so ba nu so du gabra asisi wa qala rabbukum ud'uni yastajib lakum qala rabbukum ud'uni astajib lakum olohun ba ni e pe mi olohun ba ni so pe e pe mi ma da yin lohun olohun ba ti da yin lohun to de die ati ka po ninu awon ijosin isi olore ta ba wa wo ibere zulhijja yi anabi Muhammad sallallahu alaihi wasallam oni awon hadith orisirisi ti awon sahabe gba latodo re makade fun wa nbe hadisi Abdullah ibn Abbas gba wa egba ka latodo Abu Huraira egba latodo Abdullah ibn Umar Anas ibn Malik oboro pa awon afa hadisi na gba wa ni riwaya orisirisi mo ka fe kade fun wa nbe anabi sallallahu alaihi wasallam ma min ayyam al-amal as-salih fiha habbu ila Allah azza wa jalla min hadhihi al-ayyam oni ko se awon ojo ti ka se olore kolon wa ni fe se olore bi se olo da ba se nu awon ojo yi eri qalu asabi wa be ilu anabi to pe won ma de oro anabi male anabi ti soro kan fun wa si waju nigba ti nroyin tan pe jihad isapo soju ona olohun ki yan tori olohun ba ku ore don beme won wa ri pe in to tun wa so yi o da bi igba pe lada e fe ju ti jihad lo qalu ya rasulullah mo yo sina yo ji olohun wala jihad fi sabilillah se in to so ni pe jihad o to allah akbar kadun lo jagun o to qala sallallahu alaihi wasallam bi wada wala jihad fi sabilillah jihad o to jihad se gani ko to to illa rajulun kharaja bi nafsihi afeni kan to be lo so jihad to jade nu le re pelu emi e eri wa malihi to jade nu le pelu duki e walam yarja bi shemi daliga ti o pada pelu kankan o tanson bo se to laye lo lo so jogo se tanson eni o ba se yen lo se dede se olori ta ba se nu awon bere so je Allah akbar eri Bukhari gba wa tinu si gba wa abudara gba wa imamadu gba wa ati be be lo inu e gba wa mi lodo aburera oni an so pe mamina ya mi habu ila allah an yutabada fiha min ashr dhul hijja oni an so pe ko si awon ojo tolo ni fe si ka sin ohun be bi awon ojo me wa dhul hijja koko dhul hijja ya adilu siyam kulli yawmi minha bi siyam sanna onda ba gba we ojo kan be o de bi gba ti an gba we odun kan oni wa kiyami lelati minha tabat wa kiyami lelati minha tabat dide kinu lale kambe oni bi kiyami lelati qadri bi bata de kinu ni uru lelati qadri ni
tirimisi gba wa bonima ja gba wa inu ro aya be aki ona to so nbe nto tun jo ma ile ina inu ori aya mi to wala do bunu abla bunu umar oni men ayami adam inda allah subhanahu wa taala oni ko se awon ojo to tobi lodo olon wala habbu ila allah al amal fehinna ko se ojo to lo ba ni fe si kai senu e min hadhihi ayyam al ashr bi awon ojo mewa akoko so ni je fakthiru fehinna e po nbe min at tahlil lati ma gbe ona oba to bi kemase la ilaha illallah eri wa takbir kemase salat akbar wa tahmid kemase alhamdulillah eri la ilaha illallah allahu akbar eri walhamdulillah ina na pe ni takbir kemase to di kon kamete ta isinu allahu akbar allahu akbar allahu akbar لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر أنت كبير الله أكبر إيري لا إله إلا تعليل إنه إيري ولله الحمد تعميد إنه إمام أحمد إمام بأكي إمام ببراني إمام بأديسي وا توري دي الله واري بي أسيكو يي asiko lore ni lo je ki awon afa wa ko poropo eko fun wa awon kan je be ka se nibe loshirishi awon afa ko oro le lori egede ninu awon mokola al ustad doctor abdurrahman bar ti o ko lori ile o fi se akole yi pe aina anta fi ashr al hijja aina anta fi ashr zil hijja bulowa ile lagbaja nbo wa allah akbar nbo wa sis mewa koko zil hijja nbo wa allah akbar eri ona wa ngugbu awon hadis yen wa atawon hadis mi to tun wa yato si o wa bere si wa salaye oni baina anta min hadha al khair al azim فأين أنت من هذا الخير العظيم؟ نبلو أمبي ورتوتبي. الله أكبر. إيري. أين أنت من تعرض نفعات رحمة الله بأيام العشر؟ الله أكبر. نبلو أم. نبيكو باجي ما أوري الله تيمبي. نينو أم وجمع واي. قبل هذه دانا بقى فتعرض لها. الله أكبر. إباجي ما. إنه إبوامي. أوري تتوبي الخير دارا. Dara kukula. Ema wa ure nubu bojo liya yenyi. Agaga. Iru wa wasiku yi. Ebajuma. Eri. Owani. Aina anta mina taubati. Anasu. Fi ayam la ashir. Aina anta mina taubati nasuh. Fi ayam la ashir izil hijja. Akukonu. Attauba ila Allah. Tabatu nasu. Suatu tarim. Niya ya lekejo. يا ايها الذين امنوا توبوا الى الله توبه نصوحا لو بده يقولوا باغو توبه تانيا انو تا في بيرز لهجا ني توبه نصو الله اكبر اري بولون في باري ايا سوره نور ايا تاتون بي وتوبوا الى الله جميعا ايها المؤمنون لعلكم تفلحون وتوبوا الى الله جميعا ايها المؤمنون لعلكم تفلحون الا ني توبا بادا بادا المؤمنين دابا في سوري ايا دي سونو نانو في وقت التوبه نانو في وقت التوبه اولا كتوبه اولي ني مي ني اوجالي ما اوموتي مي يوموتي ما اوسنا ني مي اوسسنا ما اولورين ني مي اوسوين ما اونجيبيتي ني ميسجيبيتي ما اونكيتاني مي اوسكيتاما ما اوفوني مي اوسفوما مونغوويلي مونغوويلي ما مونجورا مونبورا مينبورا ما مونفيرون كونو لوبي مونفي كاركي كانا مونغوي كان سوجو مي اوسي بي ما مي ني نكوني ما فو وان نين موشي مي شيما ياو ياو اون موشي مي شينا كيدنابا ارامو لي مينا مو جاوو انت مسلم انت مؤمن المسلم مصلح ليس بالمفسد مسلم يولو تاي سنه كسون باجي توغو اون كانتا زنا بن فسار بالعبد اري لين
أين أنت من ذكري في أيام العشر؟ أين أنت من ذكر في أيام العشر؟ نبلو ونكبا نتي أولون ينا وجاي إجا وصورة بكرة آية 203 كاز وصورة حاج آية 28 نعم صورة بكرة واذكر الله في أيام معدودات أولون يا نتي أولون با ني أوان أجو تلونكا أيام معدودات eri asiko yin asiko ta fi ran ti olodun awon asiko nu zuli hija ni eri odun ojo odun leya ojo keji ojo keta gbugbo awon ojo yi aya maduda eri be na n gbe lo fe pare aya suratul aja 37 so pe lutukabbirullah la madakum wabashshir muhsinin olodun e gbe lo ba pe to gbe lo ba fi mona be ba 28 na suratul hajj eri be na to lo ba ni ẹ̀rántí ọlọ́run ní àwọn ọjọ́ tí a mọ̀ ẹ̀rẹ̀ wẹ́dí kò rísí mọ́láhí fẹ́ ayé àmì màlúmàtí kí wọ́n rántí ọlọ́run láwọn ọjọ́ tí a mọ̀ torí díẹ̀ àsìkò zikir làwà láfìrí inú ìtàn àfáàwọ̀ àbúrírà àti abdulbun umar gẹ́bí ẹ̀gbà lọ́dọ̀ buhari ó ní kánà yà àkùrùjá ní lasuk tí sùn ìjàmbá ti dé ó náà méjì ọmọ jáde káàkiri ọjà fi ayé àmì láṣẹ ní àwọn ọjọ́ mẹ́wàá àgbọ̀tò lè jẹ́ kí wọ́n mọ̀ sí yukẹ́bìrání wọ́n gbọ́lọ̀ ọba tó bí wọ́n yukẹ́bìrò náà sí òbí tẹ̀kìbìrì ìmọ̀ ó ní bẹ́ẹ̀ làwọn yọ́ ma gbọ́lọ̀ ọba tó bí ẹ̀rí wọ́n bá kan náà ló lè pé muhammadu bin ali bẹ́ẹ̀ náà ló náà máa ń ṣe kódà tí muhammadu bin ali bá ń parí iná fílà ló tún gbọ́lọ̀ tó bí ẹ̀rí ara ṣe wà nìyẹn ká pọ̀ ninu imo gbọlọ ba to bi lagba su ni ijaba ti bere baba baba nbe bi sewa allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allahu allahu akbar allahu akbar walillahi alhamd obin ba ndana lowo allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar allahu akbar walillahi alhamd budan ba se lowo allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar allahu akbar walillahi alhamd awanu matuwa allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar allahu akbar walillahi alhamd alokere wala dugbo allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar allahu akbar walillahi alhamd wala ni awe bi wa allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar allahu akbar walillahi alhamd aina anta min siyam fi hadhihi alayam aina anta min siyam fi hadhihi alayam imbolo wa ninu awe lawo ojo yi tori Abi Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu o gba sikan wa wona mi so yi pe ma min abdin yasumu yawma fi sabilillahi ila ba'da Allah bidhalika al-yawm wajha wa an-nar sabuna kharifa Allahu akbar on gbugbo en anabi se gbe nikan oni gba ojo kan fọlọ ojo kan pete ojo kan pere ko gba fun Olorun ba to ko fi oji Olorun abi ko na ba gbeji sina jahannama lalike ama ni odi won ta fi le ririn 70 years Allah nufi jina sina tori die ninu awon ojo yi ojo awe ni fe ni oba le gba fe no se kini fe ni to ba le gba ojo awe ninu awon awe sunna ni ta fe ki agba to ba ri awon ulama ti an gba pe agaga mesan melo mesan to pe on the 10 lojo odun leya ani kan ekun ojo awe tori gbe da ba ti de yi nge ba so fun a nda leko to lo abodo agbaba ti kirun tan la gbodo sinu agbodo wa nkan je iye je mo ti je ojo awe ni agaga ojo arafa to wa je on the 9 to jojo arafa iyen wa nipon ju
tupu ani ni gbogbo en ba gba ojo arafa olorun yo fi pa ese odun to ti lo a fi pare atun ka to nbo ese odun meji kuda mama mo ran bale o ni koda ka gba awese rin ajo o nke kesi bi aro awe ojo arafa ke ba man travel odun kola ta ba si travel na wa le gba awe tori pe to ba ti le bo odun mi ta ba gba ojo arafa to ndi ondin na ire ni baba fe sinu gbogbo ebi lajo kojopo tajo sinu papo ta sadua omo keke o sadua na sadua awa sinu eric woni aina anta min qiyamil layl bi hadhihi al-ayyam aina anta min qiyamil layl fi hadhihi al-ayyam ira muslimin bolo wa inu qiyamul layl lawon ojo yi ta na si ma bi qiyamul layl se bo se nipa to ti an bi wa so fa anabi de fun wa sallallahu alaihi wasallam oni salatul layl mathna mathna salatul layl mathna mathna oni uru kama ki meji meji ni agaga to ba di through layl al-akhir di idaketa agbe yoru tanabi ni olomo so kale samale aye ti o ba ma so pe man yad'uni fastajibu lahu ta lo fe pe mi kin danu wọ́n yẹ sálù ní talọ́bẹ̀ẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ mi fautí kí n fún fautíyà kí n fún wọ́n máa yẹ sẹ́kì fún ní talọ́bẹ̀ wà láàfóríjì fún gífẹ̀rẹ̀ aláwò kí n foríjì mọ́ buhari mọ́ musulmi lọ́gbà wa torí díẹ̀ àìmọ́sùn gbẹ̀nàkù láwọ̀jọ́ yìí a mọ̀ sí kìyàmù lé a mọ̀ sí kí ni a mọ̀ sí kìyàmù lé bọ́lọ̀ ń bá sí rọ̀ alọ́rùn ma ẹ̀rí aina anta aina anta min alquran fi hadhihi alayya ila muslimu law wa nuki alquran law jo ti an muhammad sallallahu alaihi wasallam to ni alquran da ba so pe alif lam mim oni lori alif la da mewa lori lam la da mewa lori mim la da mewa ka go alif la go da ke ogun la da ni allah akbar tori die la fi ri awon afa kan to se pe won gba pe ki ojo mewa yi to dile won pare alquran ni paske ni won pare alquran won pare alquran eri daba ke ni jisu meta lojojuma pelu na pada je yo pada je de ko ngba ti ba ji mewa apare tiri jisu an ko pada alquran ko ba je wa le pada alquran sa ke no alquran en anda min sura kati gadi la ya mbulo wa nu sara sara shishi ti an bi royin sara pe sara olo ba le ko la o ma fi pa ese re Olorun ma bi furijiyan Olorun ma fi gbe aburuko funyan tori die asiko ta bi se sara ni inte eyan je abisara inte eyan mu abisara inte eyan wo inte eyan gun pa ba se lagbara koda ko ra hapu watermelon fawon eyan lawon asiko yi ah omo gbalada to po to ba asiko lori ni leyin na aina anta min tahsin akhlaq aina anta min tahsin al-akhlaq fi hadhihi al-ayyam ni bolo wa ninu awon awarere lawon asiko yi ko fi daada beyan lo awon ebi e iyawo e ome babe aladugbo e egbe aburo e ede yo anu se iwarere wo mo lu abi ti anu so sala so pe oni na limu'min la yudriku bi usul khulqihi darajat as-sa'il al-qa'i oni mu'mini gidi ladara awon wa to ba niku ni wa rere yo si dipo e tin gba olojojuma ti o ti joka ti o ma gba we yo si dipo re ninu lada ni ololo nbi ko ni ma mi se in atqalu fi mizan min uzul khuluq o wa dojo gbe alika ma ko si to wu ta ba gbe lori osun ni waju olohun ni osun re to wu to yi wa rere ododo anu iteriba pele pele dede ifokantan eri ibi dada bawo eyan lo leyin na aina anta min sadr rahim o min sadr arham bi hadhihi al-ayyam ni bolo wa ni bi ka da ebi po lawon asiko yi ile babe ebi eni ile iya re ebi eni ko kun amara lawon asiko asiko da wa yi o le phone won video call audio call ko ba won soro bena ni okunrin to niyawo ile baba iyawo ile iyawo ebi eni bena ni obirin to ni oko ile baba oko e ile iya oko ebi eni mi o kesi mi o fe re bi yin eh sherifa so ba ebi e o eh daddy so ba ebi yin o
نعم لين أين أنت من إعداد الألوهية؟ أين أنت من إعدادي؟ إعدادي ألوهية نبلاوا نوري بي كومرالي كونا في كونا ليا تركي نوسة نوري أنا سلام أول ما من نفقة بارسة الرحيم أفضل عند الله من هراك دم ونوسة نوري لين بطابة دي بيبوتان لوجو نوان سكوية كوجو دوليا تكيني بنا ولكن أنا أتقوى منكم لن ينال الله لحومها ولا دماؤها ولو باني كون يسباتي جنو كون يسباتي موجي كون تو في إيران إيشي نجي جي كون تو في إيران إيشي كي لون فلا دوني ولكن يناله التقوى منكم كون يبايو لون تابي باني لون بيري كذلك سخرها لكم توري دي أولا روح وين يفوني تابارو فيلي باني Baba ro agun fun yin ba yin oka ta ba ro manu fun yin ba yin oka ta ba ro rakun ka yin oka wa la ro fun yin Allahu akbar itukabbirullaha ala ma hadakum adike igbe lo ba to gba ba fun yin mana wa bashiril muhsinin o se fa won oluse ni rodunu eri to ni la fi ri gege bi muslimi eran pupa ara eto imorale de oduni leyin na wa ni pe أين أنت من إتياد الإيد الأضاء نقول هو نوري بوسي صدون ليا بوسي كني بوسي صدون ليا أري واني يا دابه المشروع يا دابه المشروع أمو يقول تيادون ليا بوا لن يقول بلا صدون ليا بلا بلا لن واتيو دامبت أقول لوري أنا ليا مبيني بوا لا تقو برنيه elomi kan ra eran ti onituma eran leya se mo fe peranje lasan o ya de mo peranje eran to lofin ni ta wo awon ofin e ta bu won ara tan eran to ba se ba lo ni keke ko ma fe ran jaka ka dugo ka mo se betting la mo kan kinkan agaye agbada de wa wa ko covid 19 se to lo ma gbojo o fe lo gbe arun ni feed o fe lo gbe covid 19 ni lori papa eyin alaji na eyin alaja na ke la fe pe yin ta o mo yin mere yin ko le gba me je pe lo mera alaji wa mo fe wo pe lo ran mi Allahu akbar kesi ware kesi kini kesi ware inu suratu an'am ni aya 38 egbo to na ba so latara wi pe agboro ba wo eran ilu daada ara iko ni ta bi be ran lo e muslimi ki lo ba so وَمَا مِنْ دَابَّةٍ فِي الْأَرْضِ ọrọ nu ko si ẹran ko kan bo ti be lori ile tin rin lori ile o nfese rin ni o nfase awo ni gbogbo ọrin info ni to ko ri ile na se n ba le na wala ta'irin yatiru bi janahi be na ni ko si gbogbo ti ma fo pelu ye meji illa umamun amsalukum won ya to se be yan na se ri o Allahu akbar iti ba ni lara ni ona lara o inde baba na ofe o ka wa mu ki baba solu e baba rasidi ke ni solu ati rajo pota ka ma ja ka ma woran be inde an si to tumo sini ye tori de gbo le ni islam ni ofe a fe ka ma fe na ja a fe ka ma fo na ni nkan mu to wa ya were a fe ka ma lu eran a fe ka mu tutu won ka se pele pele to pe eran jo sini a si ba mu lo pelu pele pele pelu gbo lo mi ta tu do sire to lo ba ni ko lo ba tun ni kama wa laye ni ose to nbo a le tesiwaju lori kini awon idajo to po mo eran leya yen gan ni wa se to nbo idajo to ropo mo eran leya ita so ate to so ate to bo dada ka so da ka gbolomu la dana so ka da mi abrika sheda la ilaha illa anta astagfiruka wa atubu ilayk